Ekilolo, Ekilolo, Ekilolo lei, oh Ekilolo. Ekilola ti o indalenus Yoruba people, security team of Democratic Republic of the Yoruba. Ekilolo, Ekilolo. Eyinoba eke oloye she etimo pekosi obani Democratic Republic of the Yoruba. Kosi egbeke benile Yoruba emata fele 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 fele. EYP security team duro fon eron Yoruba ki akuro ni oko eru patapata. Democratic Republic of the Yoruba. Emaje kieni kankan loyin Iboda julawa Golomo kilofan Omoreje Eni bata fele fele Hadara regle bi Amata fele fele Hey no mo ala de ti ewani olopa Ati omo ologumu orile-ede Yoruba. Para buomo EYP security team kajo da bobo orile-ede wa Democratic Republic
Figarinos Yoruba people security, team of democratic, Republic of the Yoruba. Iye kilolo. Hey Inoba, hey Inoba yeje, oloye she etimope, kosi obani go democratic, Republic of the Yoruba. Kosi ekbekekbe ni da Yoruba, emata fele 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 fele. EYP security team duro funero ni Yoruba, kiakuro ni yoko heru pata pata. Ibe ayo ati alafia ni ke Yoruba. Eyina leo heshe joje, kiye joje, kiye telefin democratic, Republic of the Yoruba. Lolo kilo fo mo reggae. Eni bata fele fele, hadarare lebi, emata fele fele. Hey no mo alade ti e wani olopati omologun orílẹ̀-èdè Yorùbá. Democratic Republic of the Yoruba. Tie Batiri, EYP security team nita. Hefun woni support Omo Akin. Ema je kia munisi nati orta inu ile je kia barawaja. Kapawo eku koke bi eku, eye koke bi ege. Eje ki apa wogo, bi ku ile o bapani, tode ole pani, omo alade niwa. Aiwai, bi security timbo wadabobo rilorede, Democratic Republic of the Yoruba. Eso ewe agbeje molo. Eni bata fele fele, o mata fia fia. Ye mata fele fele, ani ye mata fele fele. Security team, caché ekilo. Security team duro fun, emata fele fele. Eni
It's a new dawn, it's a new dawn. Otitualo malekero, oba oketi shewa logo. E-wipe security team meduro dehe. Ose ulana fonwa, awalani iluwa, akbayetimo. Security team, I need to